The husband of one woman ran away. Ọkọbìnrin kan bá sá lọ. Stolen by her best friend. Ọ̀rẹ́ kò rí kò sùn ìyàwó rẹ̀ ló jí gbé. She was very unhappy. Inú rẹ̀ wá bàjẹ́. Her blood pressure went up. Ẹ̀jẹ̀ rẹ̀ bá rú gaarù. She couldn't eat. Kò jẹun. She couldn't sleep. Kò sì lè sùn. She was so sad. Ọkàn rẹ̀ bàjẹ́. In the night. Gbà tó dalẹ̀. She had a voice. Ó bá gbọ́ ohun kan. See. Sorry. See yourself. Sorry, ààrẹ báyìí. You only have one child. Ọmọ kan péré ló bí. There is no problem yet. Kò tí ì le o. You can go and marry somebody else. O ìlè lọ fẹ́ lò mí. Now that the man has been stolen by your friend. Nígbà tó ọ̀rẹ́ rẹ ti jí ọkọ rẹ gbé báyìí. See. Wo. That is poison in your cupboard. Májèlé nìyẹn nínú cupboard rẹ. Give it to the child. Gbé fún ọmọ yẹn kó mú. Kill this child. Pa ọmọ yìí. So that you are free. Kọ́wọ́ rẹ bá lè. Then you can start your life from the scratch. She said, no, I will not do it. But the verse kept saying, do it. Do it. Do it. At that level, she started to call blood of Jesus. Blood of Jesus. Blood of Jesus. As he was calling blood of Jesus, blood of Jesus. The bell rang in the middle of the night. Ago ilẹ̀kùn rẹ̀ bá dún lọ́gànjọ́ òru. Who is this in the night? Lálélẹ̀ tó wá síbí lóru. She opened the door. Ó ṣílẹ̀kùn rẹ̀. To find her husband prostrating on the floor. Láti rí ọkọ rẹ̀ tó dọ̀bálẹ̀ gbalaja sílẹ̀. That he was sorry. Pé kó má bínú. Is the enemy. Pé èṣù ni. Is this, is that. Igbá àwo. And that this will not happen again. Àti pé irú rẹ̀ ò tún ní ṣẹlẹ̀ sí òun mọ́. See what the enemy wants to do to her. Ṣé rí ohun tó tàbẹ́ ṣe fún. There are people, the enemy just wants to terminate them before their glory appears. That's why I'm going to pray this prayer. It needs a tenfold volcanic amen. Any power that wants you to die before your glory appears, before you leave this holy ground, they must die in the name of Jesus.